Allahumma ihdina fi man hadayt. Assalamu alaikum gbogbo mutumu wa. Sebi taye ba nba je lo, iran logun a ma sara ni. Be, kasi pa ya fitina to je to ba detan, atabara ali tabara oko. Ki wa lona abayo, ali auda tu ilali asli. Ka pada sipile, bo se la Muhammad, se gba wa latodo oba Allah. Idi abare, tawon ilari Olorun to ku lori le. Fi pa wapo, be ajo muslimi, the Muslim Congress, TMC kale lori alkitabu wa sunna. Awon eto ware, taskiyatu nafsi, wa si femimo loso ose. Afkar adua olosoosu ti la ni kuro ninu lasigbo aye khuruju fi sabilillah ijade soju ona olohun wa si itagbangba olosoosu annual lecture be islamic training program itp ipago olodo odun na ogbeyin se bi bode odun bi igbe ni luri tmc tun leto iranwo fa won to ku die ka to fun lawujo congress guard eto ifaralokun ere idaraya atawon ile eko ti musemuse re da musemuse ni die ninu akitiyan the muslim congress tmc kilometer 129 adiojo bus stop lagos ibadan expressway boluwaji ibadan TMC wa nipinle Oyo telephone 07087188288 tabi 08056169531 TMC intansurullah yansurukum a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin adupe ni odo Olorun alhamdulillah Olorun oba ti o so wa lati oru ana to tun wa da wa pada si ori eto yin eto gbogbo muslimi Islam Ona Ola eyi ti ajo muslimi di Muslim Congress e ka ti pe oyo se agbateru re abi Olorun Oba Subhanahu wa Taala eyi ta n gbo yi okun fo Ona Ola ni Olorun Oba Aleke Ola se fun wa nile aye nbi ati lojo gbenda kiyama a gege bi se wa a ki wa kabo a tun ku wa ku igbiyanju gbogbo lala koko janjan wa loru atosan inu awe Ramadan Olorun Oba Aleke Ola masa agba ni ijo si fun enikokan wa gege bi se wa awon afawa ti wa ni kale a eja nla ni iwo wa tun gbe ni oru toni awon imamu agba fun Fountain University ni Osogbo oni won wa ni inule agbara pelu wa leni awon na ni Ali Imam Sirajudeen Bakrin awon na ni won ma ba wa soro pelu yondo Olorun eyi ti won ma ba wa soro le lori labe akole gbogbogbo ti a n gbe yewo ni Ramadan todun yi bi Ramadan bo se je iwosan fun gbogbo awon iwa ti o da lawujo wa o na ni a n gbeyewo akole ti won fe ba wa gbeyewo na lori ni se pelu idagba fi pamo pada fun awon to ni ati imama ra amana lare imama ra amana lare o na ni awon afawa fe ba wa so bismillah a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillah ثم الصلاة والسلام على من لا نبي بعده سيد العرب والعجم مولانا محمد وعلى آله وأصحابه والتابعين والتابعين لهم بإحسان إلى يوم الدين أداو قني يدولون أتري كياتي جفون أشوى جوا نبي ومحمد إكيولون لاري أتي ورأججتون لكي وما باقبي أتوون أتي أمرا ليري أتي أمرا صحابة ليري at gbogbo awon ti won ba fi dara ti ran ti dojo ikeyin ah inti a fe gbe yewo leni ohun na ni adawule amanati wal wafau bil ahad dai gba pamo fi pamo kada pada si ode ni ofisi wa lodo ki a si pe adehun ninu ede amana ama tumo si asidiku oto ama tumo se al ikhlas ki a se nkan ni titori ti Olorun bakan na ama ko sinu pi adehun ti a jo se pelu Olorun adehun ta jo gbe pelu Olorun eleyi ama tumo se amana bakan na una ni pe amana ama tumo si idakeje khiyana ijamba ama tumo si ki inti won gbesi ni lowo pe lagbaja mo nlo irin ajo ba n fi kini ipamo koni tohun o de ka wa da pada fun ama tumo si tauhidullah imu Olorun ba ni eyo kan imu Olorun ni aso a ri ninu aya alquran kerim to lo ma so pe inna aradna li amanata ala samawati wal ard
wal gibal fa baina an yahminha olorun ba ni awa lagbe amana lagbe lori sama agbe lori ile agbe lori apata gbogbo won pata ni won yere won lawon oni le gbe amana tolorun ba nso nbi yipe wa hamala al insan innahu kana zaluman jahula yipe omo ede eyan terisi sugbon o terisi latara aimokan o terisi latara abosi amana tolorun ba nso nbi una ni a imolorun ba ni eyo kan amana ama tumo si al akilu la kare tomo eyan fi ma nronu si gbogbo nkan eleyi ni tumo amana ninu ede be na ni al wafau bil ahad ipe adehun ama tumo si al wasiya bi asotele ti awa pe ba se jo so abinta jo ta koko re ti awa mu ita koko yen de ogongo itmamul ahad inta jo fenu ku si ki awa se ba ti se fi enu ku si sugbon nu agboye awon afaisin to yato si itumo ede a amana ama ko sinu ipe ale afaf iyen ni ki aya yo kan inti e se ti wa ka moju ko nbe ama tumo si gbogbo inti o je oranyan fun wa lati se ninu inti nje eto elomi ka fun ni eto e amana ama tumo si kitman ki enu wa o menu wa ifsu kulli ma tamma istimanihi bakana ona ni pe ki aso gbogbo in to ye ki aso in ti won ba so ni koro ti o selomi nbe ton ni pe ashiri yi owo re lo wa o nigba ti isoro baje ka ma wa ma gbe ki eleyi ni itumo amana ninu ede amana ama ko sinu awamirullah awon kan ti olorun baba aleke ola ti o pa wa lase ninu ofin re bi irun kiki bi awe gbigba ki a pe amana ama ko sinu akhlaqu karima awon iwa omoluabi to ye ka ba lara eniyan amana ama tumo si eleyi ninu itumo esin bakana ona ni igba fi pamo abi inti ajo venu ku si ki agbe ka bi ti ajo gba ipe agbe ka eleyi opo ni ran igba pamo yi abi a ipe adehun yi o le je ipe adehun pelu olohun ipe adehun pelu ojise olohun ipe adehun pelu emi omo niyan fun ara re ati ipe adehun pelu awon eda olohun eleyi ni ituma amana ati ki a pe adehun sugbon ki wa ni ola ti nbe fun amana ati pe ipe adehun ninu ola ti nbe fun oun na ni pe yo ma juwe yi pe lagbaja igbagbo nbe ninu okan re eni ti o ba ladehun abeni ta fi nkan pamo si lodo ta ba be apere yi pe koni igbagbo ni la imana liman la amana talahu eni ti ko ba ni a amana koni igbagbo ninu olohun baba aleke ola leyin na won na ni pe amana ati pipe adehun awon ni ipinle lori gbogbo nkan awon si ni sababi ti alafia fi ma njoba ninu awujo ta barawujo kan tonto tarawujo kan ti won gbadun nbe tarawujo kan ti o si wahala nbe ka mo yi pe ko si nkan kan tin be labe re ju pe a pe amana a si pe adehun ta jo gbe ini tori pe ninu oro olohun baba aleke ola ti o gbe kale ati sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam gege bi ilana esin won ni moqasidu sharia awon ta ti tori re gbe ofi esin kale won kan lo bi marun
ninu nti wa kamara arun yi una imbembe aisu nas ki aso emi ninu re una ni a omoluabi omo niyan ki aso isul arad omoluabi omo niyan ki aso eni ti o ba ni amana oni le so omoluabi omo lakeji eni ta jo so pe agbe oro kabi ti o le pe adehun ko ni so omoluabi omolakeji ninu ola tin be fun amana yi ati pipe adehun oni pe ma nfa mahabatun nas I ma nje ki awon eda oni fe ni eni ta pe amana fun ko ni gbagbe ni laye eni ta jo foro ti sibi kan ti o si ba be ko ni gbagbe laye laye bo si je pe eni ta ba jamba ko ni gbagbe be na leni ti abagbe adehun ta pe adehun pelu re ko ni gbagbe yo si ni fe wa tokan tokan ninu awon kan ti ma nje ola tin be fun amana yi oni pe yo je ki awujo abi anfani tin be nbe ni je pe awujo a le venuko oro wa ojo kan ife wa laarin wa a jo ma bara agbe pelu ayo ati alaafia ati pe ti a ba nso pe fala wa salahul abd ipe ki ayege wa salahul abd ki o eru ko wa nipo eni ti olodun baba aleke ola se ore ya talkiyama fun ko si ntin be labere koja wi pe aje eni tin pe amana ni ati pe nigba to olodun ba o royin awon mumini ninu alquran karim ninu suratul mu'minin olodun ba royin ki la balara mumini ati awon sura mi na ninu alquran kerim olodun ba royin awon kan ti aba lara mumini nigbati o gbe debe kan olodun ba ni alladhina hum li amanatihim wa adihim ra'un awon ta npe ni mumini yi in la won to je pe amana gba fi pamo tin be lowo won won pe adehun ta jo gbe won pe adehun yi eri ninu iroyin mumini ni a se pe eni ta ba ba iroyin lara re ke se mumini bo ti wu ki o ma pe ije igbagbo mo ara re to leyin na ona ni pe I ma nje ki alubarika o wonu ise eda te eyan ba ti je ni tin pe adehun alubarika o wonu ise re awon eyan yo ma toro fun won ma be Olorun fun ni won ba si tin be Olorun na Olorun ba o ma fi ami si adu ati won ma nse leyin na o na ni pe asaada ori ire aye atori ire alkiyama in be labe pe ki a je eni ti o n pe adehun ta si ni gba fi pamo lowo leyin na o na ni to ba di gbangba alkiyama to ba di gbangba alkiyama ninu hadith anabi wa muhammad sallallahu alaihi wasallam to n bere o pe awon sahabe re jo I wa n bere lowo won pe ta ni muflis ta le ni na ti o sowo ti o jere awon mo leyin re won wa nso won le ni ti o ni ga ti o ni go ni eni ti o ri je ti o ri mu ah anabi ni yen ko o le ni to sowo to short in le ni to je pe o kirun laye o gba awe o sese aj gbogbo awon ise ijosin laarin awa ato Olorun lo se wa di gbangba alkiyama eto lagbaja o ti teri adehun to ba lagbaja se ko pe gbogbo nta fi pamo si lowo aba be pe to ba di gbangba alkiyama lagbaja o de yo kejo yo ru Olorun ba won ni ah ko si nta fe fi san eda lesson leni e wonu ise re se daada nbe nbe daada to wa nbe yen won ma fi san awon eni to ba lu ni jibiti abe eni to se ni jamba won ma fun won ni esan latara in to gbele aye se ninu ise re Adamiwa Muhammad sallallahu alaihi wasallam pe ngba to ba wa ya ise re o tan awon eyan ti an wa o si ni ye wa ngba ti an ba wa nde Olorun ba wa ni to e wo ese awon to se yi se awon na ni aida tin be nu eru won e wa mu ninu aida won yi e fi kun titi e ko ma je esan aida tun na se fun won laye latara eleyi Olorun ba won ni ki won wa ti wonu
inna do je pe anabi pe ni almuflis eni to sowo to padanu eni to sowo ti o gere abi olohun ma se wa leru ti o padanu laye ma ja padanu ni gbangba alkiyama ṣugbọn ta ma nsoro amana awon eyan won ma n gbe sori wi pe ka kan soro fun ara wa nikan abi awon tin be ni ipo adari nikan ni amana lo ba wi ṣugbọn amana ona meji lo pin si bo je pe ikeji na o na pin tin se ipe adehun amana o pin si amana ali amana til mutaalliqa bi hukuki la iyen ni pe amana to ni kan se pelu eto olohun amana ele keji o na ni al mutaalliqa bi hukuki li ibad e to ni kan se pelu eto eru olohun eri e to ni kan se pelu eto olohun o na ni adaul faraid gbogbo awon kan to lohun ba se ni oran yan tori pe ninu alquran kerim olohun ba ran wa leti pe o ti mo pe agbagbe olohun ba ni wa idh akhadha rabbuka min bani adama min zuhurihim zuriyatahum olohun ba ni nigbati ohun olohun ohun ba re muhammad ohun ba awon omo bani adama ohun ba won gbe adehun ohun ko gbogbo won jade lati bara adi baba won tin se adama olohun ba wa nbere lowo won ipe alastu bi rabbikum se mi ko ni olohun ba yin ti mo da yin te ba de laye te mo sin ko lu bala won ni be ni ira olohun wa olohun ba ni idi ti mo fi nso be mi pe ke ma ba de le aye ke ma ba ya nkan mi mo olohun ba ni owo e si ri pe lemi ogoro wala pe adehun yi awe la ngba yi mi lo eyan ni ngba we yo si gbe oruko muslimi lori ko ni ngba we ai mo ye ti ngba we ti o kirun o gba awon kan won yi ni adehun ta ti bọlọrun ba gbe ṣugbọn ta pe ikonu ninu adehun abi ninu amana to ye ka pe bọlọrun o na ni tablighu din linas ki esin olọrun ta gba ta nmulo ta ntele kamu de ti gba elomi e ri pe awon moya wa kan pe won ni tablighu ko si je ti won se ju pe ki won ma mu oro olọrun de ti gba awon eniyan tori pe ta ba da ta ko awon elomi ta se wa si fe elomi ta won na da awujo toro ti gbogbo wa ti o seni tin muti ti o seni tin mugbo ti o seni tin gbogun egbogi oloro ko seni tin mu awujo toro tori pe eyan ni payan eyan ni jiyan gbe loju lasan aya afi ko ti gba pe so lo je pe ipe adehun ta ni pelo olohun yo je ki ile ayo to ko tuba ko tuse ninu eleyi tun wa nbe laarin awa ati omo niyan e ti nbe laarin wa ati eru olohun awon eda olohun ninu o na ni la ibtida ala malil ghair et owo olowo kama je motiti wa kama badukia oni dukia je eri laipe yi won n gba bolu ni abuja ni awon eyan ni tori pe win won ba bere si ni badukia je eleyi e se iwa muslimi to yin to fihan ni pe amana ape amana tori pe dukia onu dukia abi dukia ilu ewo ni ki muslimi o ba je leyin na ninu owo ti wa gangan awon mi nbe ti won ni eto si ta gbodo fun ninu awon molebi ninu awon to sumo wa ninu awon to je pe o ku de ka to fun to je pe eto ni ka fun won ninu dukia wa lara amana ta gbodo pe nu leyin na arodu le bad awon to je iwo omo niyan abi omo lu abi elomi a gbodo baje a gbodo paro mo
ka soro eke ka le mo e ri leni lori social media in ti o sele won ni lagbaja o jale lagbaja o payan lagbaja o sesina to si je pe ko ri be won si fon ka kiri eleyi se wa muslimi abi giba oro eyin kama so aganu ramadan muslimi so oro eyin so ninu amana ni pe agbodo ba omolu abi omo la keji je ninu amana ona ni a ara eyan ajisan warwa ule bad pe ka wa se eyan lese agun ni kese ni abi ayinbo fun ni abi ase nkan mi to je pe yo je ipalara fun ara re islam o fe iyen ni omi so pe la dorar wala dirar a gbodo fi ara niyan a gbodo duo sipo ki o fi ara ni awa na tori pe islam ko pe ka fi ara ni omo la keji leyin na awon ta jo ni mimo al ma'arif wal ulum awon imo ati eko tolorun ba fun wa ka mo pe amana ni elomi imo yen ni o fi yiwe imo yen ni o fi yi computer imo yen ni o fi so 1 naira di 1 billion naira imo yen ni tolorun ba so nu alquran ni oto ibi ti o yi si fa awon eyan oto oro ta gbe ka bi kan ni o lo gbe sibo mi yo si so pe idagbe esin nu eleyi ninu pe a pe amana ni abi ko ro pe meji ko pe meta ninu esin ko wa je ipe eyo kan la so faye pe nbe apere ipe a pe amana pelu imo tolorun ba jogo fun wa eniyen bakan na wilayatu daula awon ta je olori ilu ta ndari ilu ere ka mu eni ti o to sipo a fe yan dokita ti o ma tojo omo niyan awa lo fi dokita eran ko sibe ise dokita omo niyan agbe fun dokita eran ko in ti o to si enikan afun abi in to je a koro abi ashiri ilu ka tu velomi e ri pe laipe yi ni won ni enikan adaju agba to ti se adaju agba ninu ilu yi lo ba lo le di apopo pe lawon ti won fe lu ilu ni jibiti ashiri ilu tin be lowo re o fi ran ota lowo eleyi ninu pe ko pe amana ni bakan na eto awon ara ilu to e ka fun won gege bi titi gege bi ina gege bi omi gege bi hospital gbogbo awon kan won yi amana ni lowo wa tolorun ba obi wa laliki ama lara e ona ni ashahada ijeri elomi won pe yo wa jeri eke ningbati anu sallallahu alaihi wasallam ti on soro ngba to ka lara lo ba dide joko oni wa shahadatu zur ati jeri eke ati jeri eke ati jeri eke to ntuma si pe a gbodo jeri eke ti an ba si pe wa jeri sin to to ojuse oran yan ni le wa lori pe ki a jeri bakan na ona ni awon adajo alqada awon ti won dajo amana ni pe a gbodo segbe tori pe ba se je kodu kodi ni ori ile o ye ka ma beru ojo ta duro si waju kodi sama adajo sama ti o wa adajo fe ni tin dajo ateni ti won dajo fun ka beru ojo yi ka ma segbe ka dajo si bo ti ibi to ye ki adajo si amana ni bakan na alkitaba pe ire ni akowe kole won ni ka fun lagbaja ni nkan marun o wa kole pe meta ni kan fun abi won ni pe ka fun lagbaja ni eyo kan o wa kole pe marun ni oni ki won fun ojo ti won wa gbewe jade gbogbo eyan ti gbagbe olohun o gbagbe olohun ba o bi eni alkiyama so lo je pe ngba ta ba nkan nkan a gbodo se dede pelu iyen leyin na ona ni a tablighi risala awata wa ni media aga awata nka awon iroyin to jade lojumo to je pe oto ni tin benu iwe iroyin oto ni ta fi kun won ni ta ba gboro
a gbọdọ gbe kale ba se gbọ ka ma fi kun ka ma yọ ko nbe ninu e ni awon erikerike ara wa lara amana ni olorun ba ni inna nafsa a inna sama wal basara wal fuada kullu laika kana anhu mas'ula ati eti ati oju atokan ta fi ro gbogbo e pata ina olorun ba o bi wa to ba di gbangba le kiyama bo la se se awon kan won yi si lara amana ini yawo lara amana ini omo omo taari tin mu gboki omo taari to rin oho ki amana ni olorun ba o bi wa ni gbangba le kiyama lara amana o na ni itqanu li amal nigba ta ba ton ba gbe ise fun wa ka sise bo se ka se a je civil servant ni a je onise owo ni a je onisowo ni ka se ise bo se ki a se ojuse tin be lorun wa ka se eleyi ni die ninu awon kan ti o je amana ti nbe ni orun wa ti a si gbodo fi sere nigba ti a ba gbe adehun ka ma si japa adehun ta ti gbe eleyi ni o je ki a re oju re olorun nigba ngba likiyama ati le aye nbi ko to di pe a du ni waju re to ba di ojo ikanyin abi olorun e ta wi ko lo ma ko jo ko gba ni jo si fun wa akulu qawli hadha asafiru li walakum wa lisairi muslimin min kulli dhanbin assalamu alaykum wa rahmatullahi wa barakatuh jazakumullahu khairan ki olorun ba li kira wa san awon afa wa ni esan re lai si ye meji ati ri eko kan abi keji dimu ninu nti awon afa wa ba wa so ka gbe won iyanju ka je nti o ma da gba fi pamọ pada fe nto ni ka de je nti ko ni ma fi amana ka ma fi rare bo ti wule o ma abi olorun oba subhanahu wa taala atemi ateyin kọlọn oba alikiola ko se wa ni eni ti o ma fun eleto ni eto re ai ba wa mo boya ba ni ibere kan abi mi ta fe ibere lowo awon afa wa ki a ma pe won si ori ero ba ni soro 08022894158 le kan si 08022894158 ti o tun video ru ola ti a tun pade emi omo ya yin abdul gafar abdurrahman abu hasan lo n dagbere fun wa pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh